Samueli kínní orí 2. Hana sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìwo mi ni a gbé sókè sí Olúwa, ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Kò sí ẹni tí ó mọ́ bí Olúwa, kò sí elòmíràn bóyé ní ìwọ, bẹ́ẹ̀ ni kò sí àpáta bí Ọlọ́run wa. Má ṣe halẹ̀, má jẹ́ kí ìgbéraga kí ó ti ẹnu yín jáde, nítorí pé Ọlọ́run olùmọ̀ ni Olúwa. Láti ọ̀dọ̀ rẹ̀ wá ni a ti wọn ìwà. Ọrún àwọn alágbára ti sẹ́, àwọn tí kò lágbára ni a fi agbára dè ní àmúrẹ. Àwọn tí ó yó fún oúnjẹ ti fi ara wọn ṣe alágbàṣe, àwọn tí ebi ń pa kò sì ṣe aláìní. Tó bẹ́ẹ̀ tí àgàn fi bí 7, ẹni tí ó bímọ púpọ̀ sì di aláìlágbára. Olúwa pa, ó sì sọ di ààyè. Ó mú sọ̀kalẹ̀ lọ sí ibojì, ó sì gbé sókè. Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀. Ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá. Ó gbé alágbe sókè láti orí ààtàn wá, láti kó wọn jọ pẹ̀lú àwọn ọmọ-aládé, láti mú wọn jogún ìtẹ́ ògo, nítorí pé ọ̀wọ́n ayé ti Olúwa ni, ó sì ti gbé ayé ka orí wọn. Yóò pa ẹsẹ̀ àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́, àwọn ènìyàn búburú ni yóò dákẹ́ ní òkùnkùn. Nípa agbára kò sí ẹni tí yóò borí. A ó fọ́ àwọn ọ̀tá Olúwa tútú, láti ọ̀run wá ni yóò sán àrá sí wọn. Olúwa yóò ṣe ìdájọ́ òpin ayé, yóò fi agbára fún ọba rẹ̀, yóò sì gbé ìwo ẹni àmì òróró rẹ̀ sókè. Elikana sì lọ sí Rama sí ilé rẹ̀, ọmọ náà sì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Eli àlùfáà. Àwọn ọmọ Eli sì jẹ́ ọmọ Beliali, wọn kò mọ Olúwa. Iṣẹ́ àwọn àlùfáà pẹ̀lú àwọn ènìyàn ni, nígbà tí ẹnìkan bá ṣe ìrúbọ, ìránṣẹ́ àlùfáà á dé. Nígbà tí ẹran náà hú lórí iná, pẹ̀lú ọ̀pá ẹran onígà 3 ní ọwọ́ rẹ̀, òun á sì fi gún inú apẹ, tàbí kẹ́tìlì tàbí òdù tàbí ìkòkò. Gbogbo èyí tí ọ̀pá ẹran onígà náà bá ń mú wá sókè, àlùfáà á mú fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe sí gbogbo Ísírẹ́lì tí ó wá sí ibẹ̀ ní Ṣílò. Pẹ̀lú kí wọn kí ó tó sun ọ̀rá náà, ìránṣẹ́ àlùfáà á dé, á sì wí fún ọkùnrin tí ó ń ṣe ìrúbọ pé, fi ẹran fún mi láti sun fún àlùfáà, nítorí tí kì yóò gba ẹran sísè lọ́wọ́ rẹ̀ bí kò ṣe tútù. Ọkùnrin náà sì wí fún pé, jẹ́ kí wọ́n sun ọ̀rá náà nísinsìnyí, kí o sì mú iyekíye tí ọkàn rẹ bá fẹ́. Nígbà náà ni ó dá lóhùn pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n kí wọ́n kí ó fi fún mi nísinsìnyí, bí kò ṣe bẹ́ẹ̀, èmi ò fi agbára gbà á. Ẹ̀ṣẹ̀ àwọn ọ̀dọ́mọkùnrin náà sì tóbi gidigidi níwájú Olúwa, nítorí tí ènìyàn kórìíra ẹbọ Olúwa. Ṣùgbọ́n Samueli ń ṣe ìránṣẹ́ níwájú Olúwa. Ó ṣe ọmọdé tí a wọ̀ ní ẹfódù ọ̀gbọ̀. Pẹ̀lúpẹ̀lú ìyá rẹ̀ dá aṣọ ìlékè péńpé fún un. A máa mú fún un wá lọ́dọọdún nígbà tí ó bá bá ọkọ rẹ̀ gòkè wá láti ṣe ìrúbọ ọdún. Eli súre fún Elikana àti aya rẹ̀ pé kí Olúwa kí ó ti ara obìnrin yìí fún wọn ní irú ọmọ nípa ìbéèrè náà tí ó béèrè lọ́dọ̀ Olúwa. Wọ́n sì lọ sí ilé wọn. Olúwa sì bójú wo Hana, ó sì lóyún, ó bí ọmọkùnrin 3 àti ọmọbìnrin 2.
Samueli ọmọ náà sì ń dàgbà níwájú Olúwa. Élì sì di arúgbó gidigidi. Ó sì gbọ́ gbogbo èyí tí àwọn ọmọ rẹ̀ ń ṣe sí gbogbo Ísírẹ́lì àti bí wọ́n ti máa ń bá àwọn obìnrin sùn tí wọ́n máa ń péjọ ní ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ó sì wí fún wọn pé, èé ti rí tí èmi fi ń gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ sí yín, nítorí tí èmi ń gbọ́ ìṣe búburú yín láti ọ̀dọ̀ gbogbo ènìyàn yìí wá. Bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ mi, nítorí kì í ṣe ìyìn rere ni èmi ń gbọ́. Ẹ̀yin mú ènìyàn Ọlọ́run dẹ́ṣẹ̀. Bí ẹnìkan bá ṣẹ̀ sí ẹnì kejì, onídàájọ́ yóò ṣe ìdájọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣẹ̀ sí Olúwa, ta ni yóò bẹ̀bẹ̀ fún? Wọn kò sì fi etí sí ohùn bàbá wọn, nítorí tí Olúwa ń fẹ́ pa wọ́n. Ọmọ náà Samueli ń dàgbà, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa àti ènìyàn pẹ̀lú. Ẹni Ọlọ́run kan tọ̀ Élì wá, ó sì wí fún un pé, báyìí ni Olúwa wí, gbangba kan ni èmi fi ara hàn ilé bàbá rẹ nígbà tí wọ́n ń bẹ ní Íjíbítì nínú ilé Fáráò. Èmi kò sì yàn kúrò láàrin gbogbo ẹ̀yà Ísírẹ́lì láti jẹ́ àlùfáà mi, láti rúbọ lórí pẹpẹ mi, láti fi tùràrí jóná, láti wọ éfódù níwájú mi. Èmi sì fi gbogbo ẹbọ tí ọmọ Ísírẹ́lì máa ń fi iná sun fún ìdílé bàbá rẹ̀. Èéṣe tí ẹ̀yin fi tàpá sí ẹbọ àti ọrẹ mi tí mo pa ní àṣẹ ní ibùjókòó mi? Ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ, tí ẹ sì fi gbogbo ààyò ẹbọ Ísírẹ́lì àwọn ènìyàn mi mú ara yín sanra. Nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé, èmi ti wí ní tòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé, kí a má rí. Àwọn tí ó bu ọlá fún mi ni èmi ó bu ọlá fún, àti àwọn tí kò kà mí sí ni a ó sì ṣe aláìkàsí. Kíyèsí, ọjọ́ wọn ní ń bọ̀ tí èmi ó ké irú rẹ kúrò, àti irú bàbá rẹ kì yóò sí arúgbó kan nínú ilé rẹ. Ìwọ ó rí wàhálà ti àgọ́ nínú gbogbo ọlá tí Ọlọ́run yóò fi fún Ísírẹ́lì, kì yóò sì sí arúgbó kan nínú ilé rẹ láéláé. Ọkùnrin tí í ṣe tìrẹ, ẹni tí èmi kì yóò ké kúrò ní ibi pẹpẹ mi, yóò wá láti máa pọ́n ọ lójú, láti máa bà ọ́ nínú jẹ́. Gbogbo irú ọmọ ilé rẹ ni yóò kú ní ààbọ̀ ọjọ́ wọn. Èyí ni yóò jẹ́ àmì fún ọ, tí yóò wá sí orí ọmọ rẹ méjèèjì, sí orí Ófúnì àti Fíníásì. Ní ọjọ́ kan náà ni àwọn méjèèjì yóò kú. Èmi ó gbé àlùfáà olódodo kan dìde, ẹni tí yóò ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú mi àti ọkàn mi. Èmi ó sì kọ́ ilé kan tí yóò dúró ṣinṣin fún, yóò sì máa rìn níwájú ẹni òróró mi ní ọjọ́ gbogbo. Yóò sì ṣe, olúkúlùkù ẹni tí ó bá kù ní ilé rẹ yóò wá tẹríba fún nítorí fàdákà díẹ̀, àti nítorí òkèlè oúnjẹ. Yóò sì wí pé, jọ̀wọ́ fi mí sínú ọ̀kan nínú iṣẹ́ àwọn àlùfáà, kí èmi kí ó lè máa rí àkàrà díẹ̀ jẹ.